Oluwafemi Ajayi. May you live long on earth. Greetings from your darling wife, Mrs. Ajayi Antoinette. Àṣẹ ti jáde látòkè wípé kémi máa ṣògo lọ. Ọ̀rọ̀ jáde lẹ́nu Ọlọ́run ọ̀rọ̀. Àti Dèmí ládé ọmọ ológo celebrant. Àṣẹ ti jáde látòkè wípé kémi máa ṣògo lọ. Ọ̀rọ̀ jáde lẹ́nu Ọlọ́run ọ̀rọ̀. Àti Dèmí ládé ọmọ ológo. Celebrant ló sọ wípé from my spirit to my soul until my voice re-echo. You are worthy of my worship, worthy of my praise. Sọ̀rọ̀ sókè. From my spirit to my soul until my voice re-echo. You are worthy of my worship, worthy of my praise. Hallelujah, hallelujah. You are worthy of my worship, worthy of my praise. Celebrant, you are the son of this day. Hey, congratulations, happy birthday to you. You are the son of this day. Congratulations, happy birthday to you. Hey, happy birthday to you, celebrant. Happy birthday to you. Happy birthday to you, sir. 200 days is just a year, oh, Pastor Jacob Oluwafemi Ajayi. You will live long to fulfill the destiny of lives. All glory and honor, adoration belong to your God, oh, who kept you alive till today. Àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ìwọ là ń kí o. Agent of grace, ìwọ là ń kí o. Ìwọ là ń kẹ́ lórí ayé ìránṣẹ́ rẹ. Olúwo ṣe okú iṣẹ́, bàbá dáadáa mọ́ báṣẹ́ rẹ lọ. Pastor Jacob Oluwafemi Ajayi, you are truly a man of God. You are a man of honor. You are a man of integrity. You are a man of your word. You are a reliable individual. You are a model of virtue, a dependable man. Happy birthday to you, sir. More than 90 o. Iṣẹ́ ìránṣẹ́ yín á máa tẹ̀síwájú o. Ẹ ò ní fàyà ṣiṣẹ́ ìránṣẹ́. Bẹ́ẹ̀ ni ẹ ò ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́ o. Ẹ ò ní faragbọ́fà. Owó ọmọ aráyé ò ní ká yín táyà tọmọ. USA lẹ́wàsà dádì ẹ ò ní jókòó gbé sóko. Ẹ ò ní dájò gbé sájò. Àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu. Bẹ́ẹ̀ ṣe ń lọ re lẹ́ ṣe máa bọ̀ ọ́ re. Àtẹ̀kárí ayé lẹ́sẹ̀ ń tẹ́lẹ̀. A ó jọ tẹ́lẹ̀ yìí kó o. Kùsì Èkìtì ní í ṣẹlẹ̀ o. Dandan ni kí n bọ́ ọ débẹ̀ ṣe rere. Ǹlẹ́ o, ọmọ atọ́kọ̀bọ̀ mò ń síbì kan ni mò ń kí o. Ọmọ aṣẹ́wà yókè ó máa rọ. Ọmọ ó fi yùnyùn ṣòro. Mọ̀ ń dá kọ̀jọ̀kọ̀jọ̀ èní lọ́jọ́ ayọ̀ rẹ ní ire. Ẹbí mi jẹ níṣẹ́lẹ̀ bàbá rẹ. Ǹlẹ́ o, ọmọ egúngún mú pípín jẹ́ni. Ọmọ mọ̀lẹ́mú ṣòǹra. Ọ̀yàyàyà igi ya tìyà ọ̀pẹ̀rẹ̀ bọ́. Ọmọ aṣọ́rò mọ́bìnrin ran tọrẹ. Ọmọ aṣọ́rò mọ́kù tẹ̀tẹ̀lẹ̀. Ọmọ òpó ipò yìí réréré ṣe fún balẹ̀ ó máa rọ. Onídùúgbò ó máa rọ mọ́mọ́ alẹ̀. Òkèlú léyè apọ̀rọ̀ ẹ̀bọ. Ọmọ adégúngún mú tùrù ṣe
ayọ̀ ló sì mọ̀ ṣe. bọ́bá wọn pé talákéwé àrà tí ń péde àrà. Olúwatóyìn Fúnpolú ìdá àmọ̀ sí fún ìlàáfin ni. Abọ́lódé Ifẹ̀ lójú ni wá o.